àfògbàtẹjọ àwọn olóde ẹ̀gà ló ti fá fún wọn lóde ẹ̀gà o àtìlé àtọ̀nà ló ti fá fún Ọ̀rúnmìlà ìjọ tọmọ akẹ́kọ̀ọ́sọ̀ pẹ̀sílẹ̀ tọ́nà òun nígbà tí fá mọ́ tọmọdé tàgbà ẹ̀gbáríjọ kásẹ̀ dùnmọ́rẹ́. tọmọdé tàgbà ẹ̀gbáríjọ kásẹ̀ dùnmọ́rẹ́. tọmọdé tàgbà ẹ̀gbáríjọ kásẹ̀ dùnmọ́rẹ́. àfògbàtẹjọ nílé ẹ̀gà àfògbàtẹjọ nílé ẹ̀gà. tọmọdé tàgbà ẹ̀gbáríjọ kásẹ̀ dùn àṣọlómẹ̀bà àfògbàtẹjọ nílé ẹ̀gà. ẹ̀já láwo ni àfògbàtẹjọ nílé ẹ̀gà. àfògbàtẹjọ nílé ẹ̀gà. tọmọdé tàgbà ẹ̀gbáríjọ kásẹ̀ dùn àṣọlómẹ̀bà àfògbàtẹjọ nílé ẹ̀gà. tọmọdé tàgbà ẹ̀gbáríjọ kásẹ̀ dùn. àfògbàtẹjọ nílé ẹ̀gà. bàbá òní fapẹ́lẹ́ lóríṣà ẹ̀yà wá jọ́sìn. àwọn ìrìnwó ìrùnmalẹ̀ wọ́n ti retí rẹ̀. bàbá òní fapẹ́lẹ́ lóríṣà ẹ̀yà wá jọ́sìn. ẹ̀yà kẹ́ wá jọ́sìn. àwọn ìrìnwó ìrùnmalẹ̀ wọ́n ti retí rẹ̀. bàbá òní fapẹ́lẹ́ lóríṣà ẹ̀yà wá jọ́sìn. àwọn ìrìnwó ìrùnmalẹ̀ wọ́n ti retí rẹ̀. bàbá òní fapẹ́lẹ́ lóríṣà ẹ̀yà wá jọ́sìn. ẹ̀yà wá o àwọn ìrìnwó ìrùnmalẹ̀ wọ́n ti retí. ó yá ọmọ òrìṣà ó yá alájọsìn olórí ayé o. ó yá ó yá alájọsìn olórí ayé o. ó yá.
ire ń tẹ̀mí o. Ire ló máa jẹ́ ti gbogbo wa. Ẹ jẹ́ ká jókòó. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. A dúpẹ́ lọ́wọ́ aṣáájú Ọ̀rúnmìlà tí ó jẹ́ kí àti èmi àti ẹ̀yin kí á wà nínú olóríire tí ó jẹ́ ọjọ́ ìní tí ó ṣojú ẹ̀. Elédùmarè àwa dúpẹ́ lọ́wọ́ ẹ. Ètò ìjọsíjọ ìsìn àjùmọ̀ṣe tí ó máa ń lọ káàkiri nínú Ẹ̀gbá ní gbogbo ọdọọdún tí ìjọ Ọ̀rúnmìlà Ifákòṣeun-tì lọ́la ìṣẹ̀lẹ̀ni gẹ́gẹ́ bí èmi jẹ́ ọjọ́ 12 oṣù kẹjọ Ẹgbàá ọdún ó lé 23 tí wọ́n ń pè ní 12/8/2023. Mo nígbàgbọ́ pé àtẹ̀mí àti ẹ̀yin tí àjọ ṣọdún ìlàbàjọ ṣe mí. Ìkàlọ̀ wà mí ṣe ayé òní nà fún wa. Ẹ jẹ́ kí olúkálùkù wa kí ara máa bá ìjọsìn náà lọ bó ṣe ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Tí a bá rí ẹnìkan tó bá ti ń pariwo lẹ́gbẹ̀ẹ́ ẹ sáà máa tọ́ pé kó máa pariwo. Àwọn ẹ̀rí wa ò máa wọlé, alákọ̀ọ́jì wa ò fẹ́ sọ mú jọ́. Bí àríyá lórí wa òògùn wá sí iṣẹ́, káyé wa lè dára ò lẹ́yìn òun bàbá. Àwọn ẹ̀rí wa ò máa wọlé, fẹ́ sọ mú jọ́. Bí àríyá lórí wa òògùn wá sí iṣẹ́, káyé wa lè dára ò lẹ́yìn òun bàbá. Àwọn ẹ̀rí wa ò máa wọlé, alákọ̀ọ́jì wa ò fẹ́ sọ mú jọ́. Bí àríyá lórí wa òògùn wá sí iṣẹ́, káyé wa lè dára ò lẹ́yìn òun bàbá. Ẹ ṣe ìbà fún Ọ̀rúnmìlà. Tóójà aṣíwájú rere. Mo fi ọlá títóbi àwọn bàbá mo fi kí ìjọ Ọ̀rúnmìlà Adúláwọ̀ tí wọ́n wà níbí. Mo fi kí ìjọ Ọ̀rúnmìlà Ifákáyéjọ tí wọ́n wà níbí. Mo dẹ̀ fi títóbi náà mo fi kí ìjọ Ọ̀rúnmìlà Fàdúrà Jagun. Mo wá fọlá tó bẹ́ẹ̀ pẹ̀lú àwa tí a jẹ́ olùgbàlejò ìjọ Ọ̀rúnmìlà Ifákòṣeun-tì wípé gbogbo àwa tí a rọ́dún yìí la máa ṣẹ̀mí nínú ìdùnnú nínú ọlá pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Mo wá fi ọlá tító bẹ̀rẹ̀ mo fi kí bàbá wa tí wọ́n jẹ́ olúwo ìjọ Ọ̀rúnmìlà Ifákòṣeun-tì káàbọ̀tà títí ayé bàbá wa Ifáníyì Àkànjí Awóyẹmí. Ẹjọ́ bá mi tọ́ fún wọn ẹjọ́. Pẹ̀lú bẹ́ẹ̀ náà pẹ̀lú àwọn tí wọ́n ti ń dé mọ̀ fún láì bẹ́ẹ̀ náà kì í gbogbo àwọn aṣojú tí wọ́n rán wá láti ẹ̀ka kọ̀ọ̀kan mo dẹ̀ mọ̀ pé wọ́n ṣẹ̀ ń bọ̀ ni. Àṣetọ́ àti gbara wa lásìkò lénìí bí nǹkan fi ń jẹ́ pé ìsìn náà ń tẹ̀síwájú. Ètò tó kàn báyìí náà ni ìjọsìn orí ìkúnlẹ̀ tí wọ́n máa darí wa nínú ẹ̀ láàrin ìṣẹ́jú bíi 3 sí 4 kí ẹ jẹ́ kí gbogbo wa kí a farabalẹ̀ gbogbo ìwúre wa Elédùmarè á bá a pàṣẹ ọ̀rọ̀ Ẹ ṣe ìbà fún Ọ̀rúnmìlà. Tóró jẹ́ aṣíwájú rere. Ọjà ó ṣe mí kiri ìwé ẹ̀kún o. Ọjà ó ṣe mí ní kiri ó ẹ̀kún o. Ìwọ máa kúnlẹ̀ máa kí petu. Kìrìwó máa kúnlẹ̀ máa kí petu. Kìrìwó máa kúnlẹ̀ máa kí petu. Ẹ jẹ́ ká jọ kúnlẹ̀ o. Ọmọ awo ẹ jẹ́ ká jọ kúnlẹ̀ ọmọ awo. Ẹ jẹ́ ká jọ kúnlẹ̀ o. Ọmọ awo ẹ jẹ́ ká jọ kúnlẹ̀ ọmọ awo. Sáàdì mú kí n sáàdì ẹ̀ mú ajá fún yèrè ó lọ re di ọ̀pẹ̀ mú lóko. Ọ̀pẹ̀ mo jẹ́ mú kí o máa wọ́n mi o. Ọ̀pẹ̀ mo jẹ́ mú kí o máa yún mí nù yé àgé oko kí wọ́n nù. Ẹyin láyé mo jẹ́ mú kí o máa yún mí nù yé àgé oko kí wọ́n nù o. Ó pọ́n kokoko bí ojú eṣú rẹ̀ bẹ́ ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀ lẹ́yìn akàn. Ìpàkó lẹ́nu méjì ó fi méjèèjì náà sábẹ́ méjì kò dùn bí àjá ìyó. Báàmì ni wọ́n ṣe fọ́wọ́ tí sọmọ lọ́jọ́ òróró. Ó fẹ́ gúnlé, ó fi ṣe péje, ó fòrìṣẹ́ ọjà, ó ṣe pẹ̀fà. Ó nọgbọ́n lòun kò gbọ́n, ìmọ̀ràn lòun kò mọ̀. Òun ò bá tètè mọ̀ kó òun àyàn dún ní bàbá. Àyàn ọ̀fà ní bàbá kì í kú, àmọ́ ọ̀pẹ̀ ní bàbá kì í nù. Ọ̀pẹ̀ mo dìé mú kí o máa yìn mí nù. Ìyá àjọkọ kì wọ́n nù. Ìyan funfun orí àkó ìdá lọ́rùn apẹ̀ṣà náà láwa bí ọ̀tá. Ọpẹ́lọpẹ́ Mojíbádé ọ̀bẹ ìṣú ọ̀bẹ ìgbàlà òun lọ̀bà mú pọ́lọ́jà lórókò
àjírawọ́ ìtètè àjírasẹ̀ ìtètè dáwùpọ̀ tún lẹ́wà tí ṣe yé eléṣinṣin ẹ̀bàjẹ́ ọ̀rọ̀ ṣẹ̀ kákólúwa wa. ẹ̀bàjẹ́ ọ̀rọ̀ ṣẹ̀ àkólúwa wa ẹ̀bàjẹ́ ọ̀rọ̀ ṣẹ̀ àkólúwa wa. ìràwọ̀ sọ́lọ́jà o. eléṣinṣin ìràwọ̀ sọ́lọ́jà eléṣinṣin. ìràwọ̀ kí ẹ kọ́ sí o. ìwà rẹ̀fà ìràwọ̀ kí ẹ kọ́ sí ìwà rẹ̀fà. ìràwọ̀ kí ẹ kọ́ sí kí ẹ kálájogún ẹ̀rí o. ìwà rẹ̀fà ìràwọ̀ kí ẹ kọ́ sí ìwà rẹ̀fà. àbídò ká tó pọ́n. Ogbó dájì. Ogbó àyíwọ̀. Ogbó àyíwọ̀. Ogbó èjìgbò mẹ́kùn. Ogbó èjìgbò mẹ́kùn. Ìdí asáré kú adìẹ ọ̀mú. Ìdí asáré kú adìẹ ọ̀mú. Ìdí asáré àrùn adìẹ ọ̀mú. Ìdí asáré àrùn adìẹ ọ̀mú. Ìdí asáré ẹjọ́ adìẹ ọ̀mú. Ìdí asáré ẹjọ́ adìẹ ọ̀mú. Ìdí asáré òfò adìẹ ọ̀mú. Ìdí asáré òfò adìẹ ọ̀mú. Ìdí asáré gbogbo ń bí adìẹ ọ̀mú. Ìdí asáré gbogbo ń bí adìẹ ọ̀mú. Olú tó di ẹ̀mú kó kú. Olú tó di ẹ̀mú òkú. Òkú tó di ẹ̀mú òrọ̀. Òkú tó di ẹ̀mú òrọ̀. Ìsìn asolú. Ìsìn asolú. Ìsìn asawọ̀. Ìsìn asawọ̀. Ìsìn asolúṣàbẹ̀ ọ̀pá. Ìsìn asolúṣàbẹ̀ ọ̀pá. Ọ̀ní ajú wọn níbẹ̀. Bí ewé bá pẹ́ lórí igi. Bí ewé bá pẹ́ lórí igi. Ewé á máa júsì fúnlẹ̀. Ewé á máa júsì fúnlẹ̀. Ìbìbí júsì fóríkà. Ìbìbí fún júsì fóríkà. Ọ̀rúnmìlà ọ̀rẹ́ tó tó. Ọ̀rúnmìlà ọ̀rẹ́ tó tó tó. Irin pákó orí ẹṣin ìjà àpapọ̀ ọmọ ọ̀pẹ àgbékadò àwọn abẹ́ẹ̀nì ní ẹ̀là gẹ̀jẹ̀gẹ̀jẹ̀ àbúrò pẹ́tù ẹ̀là súsàn ẹ̀là wání ẹ̀là sogbó ẹ̀là sogbó ẹ̀là sátọ́ ẹ̀là sátọ́ ẹ̀là wẹ́rẹ́wẹ́rẹ́ ń dájì ẹ̀là wẹ́rẹ́wẹ́rẹ́ dájì ogbó àyíwọ̀ àtọ́ àyíwọ̀ Ọ̀rúnmìlà yìnbọn yè Ọ̀rúnmìlà yìnbọn ṣe àwàwá jẹ́ oríwú ọ̀sọ̀yìn ayáàgbò ọ̀pẹ̀lẹ̀ ayáǹgà ògùn ayáǹwọ̀ ọ̀sọ̀rẹ̀yẹ yóò ẹrú Ọbàtálá kábíyèsí Ṣàngó kábíyèsí Ọya òrìrì ọgbàdo ayé àfọ Egúngún ibà, orò ibà, ẹ̀lùkú ibà, òrìṣà oko ibà, òrìṣà àpò ibà, ọ̀ṣọ́ òsì ibà, ẹgbẹ́ ọ̀gá ògbó ibà, gbogbo irúnmọlẹ̀ àyìnbó gbogbo irúnmọlẹ̀ àyìnbó èṣù akín àyìnbó èṣù akín àyìnbó yè èṣù akín àyìnbó jíjẹ ọ̀rọ̀ kúkú tí ò sọ kórẹ́kẹ́tẹ́ tẹlú awo òde Ẹ̀gbá tẹlù awo òde Ìjẹ̀ṣà kéléńbó awo òkèrè kú ìwéré ìbò àwọn wájèjì ló ṣàfún ajèjì nítorí mẹ́bọ̀ làtìlẹ̀ forí ògbó orí àtọ́kọ́ wa máa mú ṣe ìbò mo forí balẹ̀ mo kí ọ. Ìbò mo forí balẹ̀ mo kí ọ. Ìbò mo forí balẹ̀ mo kí ọ. Bí ìlà bá forí balẹ̀ ìlà máa kó. Ìbò mo forí balẹ̀ mo kí ọ ìbò. Bí ìkàn bá forí balẹ̀ awẹ̀wẹ̀ ẹ̀jẹ̀ o. Ìbò mo forí balẹ̀ mo kí ọ ìbò. Bá àrẹ́rẹ́ forí balẹ̀ ó làwọn olórí ṣaraṣara. Ìbò mo forí balẹ̀ mo kí ọ ìbò. Awo ní ìyálé awo ìṣègùn ní ìyálé ìṣègùn arábìnrin Ọ̀yọ́ àjàká. Ó gbalẹ̀ ògidì lọ wọ́n rán ni ó ké sábẹ́ àwọn ara wọn ní ìyálé ara wọn. Ajá fágbọ́nà tí ń ṣeré ògbóni òní kájíká tọrọ owó ọ̀la kájíká tọrọ aya ọ̀túnla kájíká tọrọ ọmọ ọjọ́ mẹ́rin kájíká tọrọ ilé kíkọ́ ọjọ́ márùn-ún kájíká tọrọ ẹ̀mí gígùn ọ̀gbẹ̀rì ọmọ. Bórí ìkúnlẹ̀ ní rẹ́ńdé bá wọ ọ̀gbẹ̀rì ọmọ. Ẹ jẹ́ ká fi àsìkò yìí ẹ jẹ́ ká fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ọ̀gá ògo olùdá títí ó dá wa sí láti ọdún tó lọ títí di àkókò yìí tí a tún ti ń wo àyájọ́ ọdún ìṣẹ̀ṣe tó kù sí dẹ́dẹ̀ yìí tí àwa wá ń ṣe àjọyọ̀ ẹ̀ nínú ilé ìjọsìn Fákòṣeun ti lénìí ẹ jẹ́ á dúpẹ́ lórí oore jíjẹ oore mímu oore níná oore lílò ìṣọ́ ààbò Ọlọ́run lórí wa. Kí a máa fi àsìkò náà tọrọ ìbùkún ọ̀tun fún ọdún tuntun tó ń bọ̀ bí Elédùmarè bóyá máa jẹ́ kí ire ọdún náà kí ó ṣe kòǹgẹ́ wa tí a ò ní ṣe kòǹgẹ́ ìbànújẹ́. Ìpẹ̀lẹ̀ ọdún náà tí rí ṣe máa jẹ́ tiwa gbogbo ohun tí a tọrọ lọ́wọ́ Ọlọ́run kó tó wò yí ẹ̀mí tí Elédùmarè tó bá mú wọlé àṣẹ. Torí Ifá ló sọ nínú Yorùbá ó ní ológe ń ṣoge ọ̀tọ̀ lóge èbòlò bí èbòlò bá ń lọ sọ́jà apátá lẹ́rí pẹpẹpẹ
Dáwútọ́ mọ kí ti sọmọ òrìṣà gbòwújì. Ǹjẹ́ mo tẹ́wọ́ kókó wà mí fún mi? Òrìṣà àgbò mo tẹ́wọ́ kó ohun wà mí fún mi òrìṣà àgbò. Ìwà jẹ́ ni mò ń bẹ́ sọ ifá. Òrìṣà àgbò mo tẹ́wọ́ kó ohun wà mí fún mi òrìṣà àgbò. Ìwà ìṣeyọrí ni mò ń tọrọ ifá. Òrìṣà àgbò mo tẹ́wọ́ kó ohun wà mí fún mi. Ìwà ire gbogbo ni mò ń bẹ̀ ifá. Òrìṣà Àgbò mo tẹ́wọ́ kó wà mí fún mi òrìṣà àgbò gbogbo àpò wáyé. Tí a bá wá náwó ẹ̀ síwájú adẹ́dà lẹ́nìí, Elédùmarè á jẹ́ kí àpò wáyé náà kí ó tó wa lọ́wọ́. Àṣẹ. A ò ní wá lórí asán. Àṣẹ. A ò ní padà lórí òfo. Àṣẹ. Torí ifá ló sọ́nà òdìmọ̀ ó ní ẹ̀rí láwọ́ ayé. Ẹ̀gbà láwọ̀ òde ọ̀run. Ìtí ẹ̀rí ayé bá bí òun lẹ̀gbọ̀ ọ̀hún gbà. Elédùmarè àwọ̀ ẹ̀wí àti wá wí lẹ́nìí. Ẹ̀yin ni ẹ̀gbà tí bẹ lálẹ́ dé ọ̀run. Elédùmarè ìránṣẹ́ tó ń yára gba ìwúrí ẹ̀dá Elédùmarè ẹ jẹ́ kí ó bá wa pé. Àṣẹ. Ẹ jẹ́ kí ó wá fi àṣẹ sí ìwúrí wa. Kí ó rí bẹ́ẹ̀ kí ó jẹ́ bẹ́ẹ̀ lálẹ́ mọ́ ní ṣe fún aṣáájú wa Ọ̀rúnmìlà. Àṣẹ, àṣẹ, àṣẹ. Òfò àtọ́ àṣírí ìwòrò òfò. Bí mo dúró, bí mo wúre, bí mo bẹ̀rẹ̀, bí mo wúre, bí mo kúnlẹ̀, bí mo wúre, ọpẹ́ bí mo jókòó, bí mo wúre, ìrètí mo ta ìbá ti gbọ́ òwe. Bí mo wúre, bí mo wúre, bí mo wúre, ọpẹ́ bí mo jókòó, bí mo wúre, ìrètí mo ta ìbá ti gbọ́ bí mo dúró, bí mo wúre, bí mo bẹ̀rẹ̀, bí mo wúre, bí mo kúnlẹ̀, bí mo wúre, ọpẹ́ bí mo jókòó, bí mo wúre, ìrètí mo ta ìbá ti gbọ́ òwe.
ṣe ìwà fún Ọ̀rúnmìlà. Ó ṣe aṣíwájú rere. Lẹ́yìn Ògùnmarè. Orúkọ Òdùmarè ni kí á fi fún. Ire ń tèmi o. Ire tọmọ Ọ̀rúnmìlà ire tèmi. Ní báyìí, kí gbogbo wa kí ẹ jẹ́ ká dúró lórí ìdúró wa láti lè gbọ́ kíka àfihàn ìgbàgbọ́. Ẹ ṣe ìbà fún Ọ̀rúnmìlà. Kọ́lá jẹ́ aṣíwájú rere. Àfihàn ìgbàgbọ́. Mo gba Ọlọ́run ọba Elédùmarè gbọ́. Ọba Ọlọ́run ọba Elédùmarè gbọ́. Mo gbàgbé pé Ọlọ́run ni ọba tó ga jùlọ. Mo gbàgbọ́ wípé Ọlọ́run ni ọba tó ga jùlọ. Ọlọ́run náà sì ni adẹ́dàá. Ọlọ́run náà sì ni adẹ́dàá. Aláṣẹ gbogbo láyé. Àti aláṣẹ gbogbo láyé. Mo gbàgbọ́ wípé Ọ̀rúnmìlà ni ẹlẹ́rìí Elédùmarè. Ọlọ́run náà sì alágbà orí Ọ̀rúnmìlà náà sì ni alágbàwòrè òdodo. Ọkàdé wá ṣáájú ògbó òjì. Ọ̀rúnmìlà ni aṣáájú gbogbo òjíṣẹ́. Elédùmarè náà wá sí ilé ayé. Elédùmarè rán wá sí ilé ayé. Ẹ̀ńtọ́lọ́ fún ní ìkẹ́ ìgbẹ́. Kò sẹ́ni tó lọ́n fún ní ìkẹ́ ìgẹ̀. Ọmọ ẹgbẹ́ ibi tí. Àti ìmọ̀ye pé ibi tirẹ̀. Mo jẹ́rìí wípé. Mo jẹ́rìí wípé Ọba nìkan ṣoṣo. ẹ̀sìn bá nìkan ṣoṣo. Ó ní ẹ̀sìn òtítọ́ àti ẹ̀sìn òdodo. Bẹ́ẹ̀ láti ra fún ìwà. Tó tó ènìyàn láti yẹra fún ìwà ibi Àti láti bẹ̀rù Ọlọ́run. àti láti bẹ̀rù Ọlọ́run. Gbàgbọ́ wípé. Gbàgbọ́ wípé Nínú ìmọ̀ Ifá. nínú ìmọ̀ Ifá Lóríṣiríṣi ẹ̀sìn ti jáde. lóríṣiríṣi ẹ̀sìn ti dẹ́dọ̀ wá. Ọlọ́run ọba dẹ́dùn. Ọlọ́run adẹ́ẹ̀dọ́. Àwọn ènìyàn rẹ̀ Kí àwọn ènìyàn rẹ̀ lójú láti lè tẹ̀lé ìlànà òtítọ́ àti ẹ̀sìn òdodo. Kí eléyìí máa dìbò aṣíwájú wa Ọ̀rúnmìlà. Àṣẹ, àṣẹ, àṣẹ. ẹ ṣe ìbà fún Ọ̀rúnmìlà. Àtàkùn wá o kí o wá gbìgbé o. Aláwọ̀ ló ṣàṣà ẹ̀rọ àtàkùn wá o kí o wá gbìgbé o. Oh,
jẹ́ kí gbogbo wa ká jókòó. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, a dúpẹ́ lọ́wọ́ aṣáájú wa Ọ̀rúnmìlà fún ìdùnnú fáànù ẹ̀kọ́ tó ń bọ̀ wálé. Elédùmarè gbogbo elédù ẹ̀yin tó láyé kí ẹ ta kí ẹ wá gbìyànjú wa. Torí ibà sọ pé ọ̀pá tẹ́rẹ́ balẹ̀ wá ní ìrìn adábàrọ̀ tí ṣàtọ̀ bí Elédùmarè wọ́n ní ó kára lẹ̀ ẹ̀fọ́ ní bóyá amúṣe ìyá awúlẹ̀ ní o àárọ̀ mọ́ gbogbo òwúrò táwọn máa sún fún Elédùmarè akẹ́kọ̀ọ́ bẹ́lẹ̀ dá wá lé. Orí wa kò ní tako wá, Ẹlẹ́dàá wa kò ní tọ̀ wá sílẹ̀. Àṣẹ. Àárí bẹ́ẹ̀ àṣẹ bẹ́ẹ̀ lé lárúkọ mímọ́ ta bá síwájú Ọ̀rúnmìlà. Àṣẹ, àṣẹ, àṣẹ. Bí ìjọsìn ṣe ń tẹ̀síwájú, a ń fi ọlá bẹ́ẹ̀ a fi ń kí àwọn bàbá bàbá tí wọ́n ti wà lórí ìjókòó. A fi ọlá náà a fi kí bàbá Abíọ́lá Ifátowókèrè láti ìjọ Ọ̀rúnmìlà àgbàdo àjàgbẹ́jẹ́ bá mi fún ọlọ́dẹ̀wọ̀. Gbàlù kí ọjọ́ ìwà wo èmi náà máa wò bá gbàlù kí ọjọ́ ìwà wo èmi náà máa wò. Gbàlù kí ọjọ́ ìwà wo èmi náà máa wò. Elédùmarè wa pọ̀ nínú. Fi ọlá títóbi aṣíwájú Ọ̀rúnmìlà a fi kí bàbá wa Ifákúnlé Egúnṣọlá láti ìjọ Ọ̀rúnmìlà Fákáyéjọ tí wọ́n jẹ́ òjòbọ̀nà onífà gbogbo ìpínlẹ̀ Ògùn. Òwéròkè kẹ̀ǹgẹ́ òwéròkè. Òwéròkè kẹ̀ǹgẹ́. Ẹ̀lọ́lá títóbi yẹn náà ṣe ẹ̀mí máa ń dùn. Ẹ̀fẹ́ ká ṣèbà fún Ọ̀rúnmìlà. Owó jẹ́ aṣíwájú rere. Ire ń tèmi. Ẹ̀yin Òdùmarè. Ṣé rí àwa tí a jẹ́ ọ̀dọ́? Ẹ jẹ́ ká mọ̀ pé ó ká gbé dání ó pàtàkì o. Inú mi máa ń dùn tí n bá ń rí àwọn bàbá yìí ní gbogbo ìgbà. Tó jẹ́ pé wọn kì í wò pé àwọn ti dàgbà. Ohun tí wọ́n ti ń ṣe láti ìpìlẹ̀ ó dẹ̀ mọ́ ọ́ láti títí dirú àsìkò yìí. Kò síbi tí wọ́n ti ń sọ pé ọ̀rọ̀ ìjọsìn ó dé tàní rí wọn. Bàbá wa ẹni ọ̀rọ̀
Onígbìdé láti ìjọ Ọlákúnlé Onígbìdé